Òtútù lọ́jọ́ ògbó tútù olúbọ̀bọ̀ bọ̀bọ̀ ìwọ làwa ó máa bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀ ayé bọ̀bọ̀ ọ̀run bọ̀bọ̀ àwọn áńgẹ́lì bọ̀bọ̀ ẹ̀dá ọ̀run bọ̀bọ̀ àgbààgbà mẹ́rìnlélógún ìwọ làwa ó máa bọ̀ bọ̀bọ̀ olúbọ̀ ìwọ ni. Ìwọ lolúbọ̀ ìwọ làwa ó máa bọ̀ ẹbọ mi àjítọ́lá ògùn mi kan àjísà pátápátá olóògùn àjọbọ ìwọ lèmi ó máa bọ̀ ìwọ làwa ó máa bọ̀. Ìwọ lèmi ó máa bọ̀ ìwọ làwa ó máa bọ̀. Ìwọ lèmi ó máa bọ̀ ìwọ làwa ó máa bọ̀. Ìwọ lèmi ó máa bọ̀ ìwọ làwa ó máa bọ̀. Ìwọ lèmi ó máa bọ̀ ìwọ làwa ó máa bọ̀. Ìwọ tí gbogbo áńgẹ́lì lọ́run ń bọ̀ o ìwọ làwa ó máa bọ̀. Ìwọ tí gbogbo àwọn àgbààgbà mẹ́rìnlélógún bọ̀ ìwọ. Ìwọ tí gbogbo àwọn tó kọjá lójúde ọ̀run. Àwọn tó wọṣọ funfun tí wọn kò tí ológun ìwọ náà ń bọ̀. Ayé mi yóò bọ̀ ẹ̀mí mi yóò bọ̀ ọmọ mi yóò bọ̀ ọkọ mi yóò. Ìwọ nìkan. Ìwọ làwa ayọ̀ nínú wa. Ayọ̀ lọ́kàn wa. Ayọ̀ nílé wa. Ìwọ làwa. Ìwọ tó ṣe gbogbo tí ènìyàn kò lè ṣe. You that can do what no man can do. Ìwọ tó ṣe gbogbo tí báyé ó kà. Ìwọ làwa o. Ìwọ bàbá o, dádì. Bàbá Olúwa o. Ìwọ Olódùmarè ẹkùn ọkọ̀ òkè. Ìwọ alámọ̀ká tí bàbá alẹ́rù ìwọ. Bàbá fọ́bìnrin ìtẹ́ ọ̀run wòlíì ńlá olórí àríran ìwọ ni bọ́. Google Fi, a phone plan by Google. If this happy mom made a phone plan, it would work on her. Ọ̀rẹ́ mi tí kì í ṣọ̀rẹ́ àwọn ọ̀tá mi. Olúńkángun ọ̀run àjọsìn Òdùmarè ọ̀pá tírín kanlẹ̀. Òjò fìnnìmìnnì tí jára ó dẹ̀ èèyàn. Òrùn wá kígbà ó padà bọ̀. Ìṣálẹ̀ alẹ́ òru kíkáwọ́ rẹ̀ ló wà. Ìyìn rẹ̀ ló dáwọ́ fún Ọlọ́run. Ìyìn rẹ̀ ló dáwọ́ fún Olódùmarè. Ìkọ̀kọ̀ ọ̀run ọwọ́ rẹ̀ ló wà, ibì kan ló ń gbé. Ìyìn rẹ̀ kò ní tán.
sí Olódùmarè ọ̀pá tí ń kalẹ̀. Òjò bìnìbìnì tí ń jára ó dẹ̀, òrùn wá wà wá kígbà ó padà bọ̀. Ìṣálẹ̀ alẹ́, òru ìkáwọ́ rẹ̀ ló wà. Pátápátá ológo tó ń dán gbìnrín, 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 dídán nínú ògo ẹwà, ìṣáájú ọ̀run. Àní àwa ìran tí ń ṣàfẹ́rí rẹ̀. Àwa nìran tí ń ṣàfẹ́rí rẹ̀ o. Ọba ní múlẹ̀ má dání olówó orí ayé. Àwa àgbè ọ́. Àgbè ọ̀gá, àgbè ọ́, àgbè ọ́. Àwa gbé ọ̀gá o. Ọ̀rẹ́ mi tí kì í ṣọ̀rẹ́ àwọn ọ̀tá mi. Olúńkọ́gun ọ̀run àjọsìn Olódùmarè ọ̀pá tí ń kalẹ̀. Òjò bìnìbìnì tí ń jára ó dẹ̀yìn, òrùn wá wà wá kígbà ó padà bọ̀. Ìṣálẹ̀ alẹ́, òru ìkáwọ́ rẹ̀ ló wà. Pátápátá ológo tó ń dán gbìnrín, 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 dídán nínú ògo ẹwà, ìṣáájú ọ̀run. Ìyìn rẹ ló dá wa fún Ọlọ́run. Ìyìn rẹ ló dá wa fún Olódùmarè. Ìyìn rẹ kò ní tán lẹ́nu wa. Àwa àgbè ọ́. Hallelujah. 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 Let us pray. Eternal Rock of Ages, we give God the glory to you. Ọlọ́run a gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ yìí. We thank you, Lord, for what you are doing in our life. We thank you, Lord, for the hand of your grace and your spirit and your power over us. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ àtàná ìwọ Ọlọ́run lórí ayé wa gbogbo. Lord, I give all the glory to you because you are ever faithful God and righteous God. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ àtàná ìwọ Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí, ìwọ la fẹ́ rí inú àánú. It's you that we want to see, O God. It's you that we need your blessing over our life. Ìwọ la ní là ń fẹ́ ìbùkún ìwọ Ọlọ́run. We thank you, Lord, for what you will do. We thank you, Lord, for what you have done. A dúpẹ́ fún ohun tó o ti ṣe. A dúpẹ́ pé ìwọ Ọlọ́run yóò gbọ́ àdúrà tó o ti sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Thank you, Lord, for this grace. A dúpẹ́ fún ọwọ́ àánú yìí. Lord, we thank you, Lord, for this love. A dúpẹ́ fún owó orí ọ̀fẹ́ yìí. We thank you, Lord, for what you are doing in our life. And I thank you, Lord, for your grace, for your power, for your spirit in our life. A dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe. A dúpẹ́ fún àánú tí ó dájú. A dúpẹ́ fún the victory that you have given to us. A dúpẹ́ fún ìṣẹ́gun tó ti fún wa. Daddy, we thank you. Daddy, be thou exalted, O God. Ọlọ́run a gbé ọ ga o. Daddy, be thou praised, O God. Ọlọ́run a yìn ọ́. Daddy, be thou exalted, O God. Ọlọ́run a yìn ọ́. We thank you, Lord, for the journey of our life. A dúpẹ́ fún ìrìn àjò ayé wa. We thank you, Lord, for what you will do. A dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe. Daddy, be thou exalted in Jesus' name. Lord, as we gather in your name, as we look unto you for this grace, let your glory descend upon your people. Let the blessing of God follow their life.
Father, do something great in their life. Ṣíánú ayé àwọn èèyàn yìí. As we lift our voice to you once again. Láti pé ìwọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Lord, do something great, do something new. Surprise everyone with their miracle, God. Yà gbogbo àwọn èèyàn lẹ́nu fún àìyanu wọn. Let them know that you are God. Ká mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Lord, do this because of your name. Ṣe léyìí nítorí orúkọ rẹ. Lord, do this because of your word. Ṣe léyìí nítorí orúkọ rẹ. And let your name alone be glorified. And let your name alone be worshipped. And let your name alone be praised. Lord, we thank you, Lord Jesus. A yìn ọ́ fún ìyanu yìí. Lord, we thank you, Lord Jesus. A yìn ọ́ fún ìyanu yìí. Lord, we thank you, Lord Jesus. A yìn ọ́ fún ìyanu yìí. Lord, we thank you, Lord Jesus. A yìn ọ́ fún ìyanu yìí. Lord, we thank you, Lord Jesus. A yìn ọ́ fún ògo yìí. Lord, we thank you, Lord Jesus. A yìn ọ́ fún ìyanu yìí. Lord, we thank you, Lord Jesus. Can you please be a blessing to somebody by calling your friends and family quickly? Hallelujah. I'm just here to declare over your life the blessing of God. Mo wá ní àṣálẹ́ yìí láti wá pèrè Ọlọ́run fún ìmúṣẹ ọ̀rọ̀ rẹ̀ lórí ayé ẹ̀. So I just want you to thank the Lord right now. So do that. Invite your friends, everyone you know, every family members of these. Just call them quickly. Hallelujah. Anta yabo shakalabo sata. Ọlọ́run àgbẹ̀ ọ̀gá kó fi ayé àwọn èèyàn ìdára. Lord, I thank you, Lord, that you will surprise these people. Lord, I thank you, Lord, that you will do great things in their life. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run yóò ṣe inú ayé ẹ̀, fún ọ̀nà tí ó gbé ayé rẹ̀ gbà. I want to thank him ọ̀nà tí ó gbé ayé rẹ̀ gbà. Olórin yẹn sọ pé ọ̀nà tí ó gbé ayé rẹ̀ gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbé ayé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbé ayé mi gbà yóò fi jọta lójú. Ọ̀nà tó gbé ayé mi jà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbé ayé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbé ayé mi gbà yóò jẹ́ ìyanu. Ọ̀nà tó gbé ayé mi gbà yóò fi jọta lójú. Ọ̀nà tó gbé ayé mi gbà yóò jẹ́ ìyanu. Lift your voice. Begin to tell the Lord, begin to thank the Lord. Say, Lord, I thank you, you will do it for me. Lord, I thank you that you will surprise me. Lord, I thank you, Lord, you will break the yoke. The yoke has been broken. New things will begin in your life. Can you give God the praise for that? Can you celebrate Jesus for that? That new things will begin in your life. That new things will begin in your own. He said, call upon me and I will answer. And I will show you the mighty things that you know not. That very thing that you don't know what to do. It's time for God to do it. Somebody thank the Lord. Somebody thank him. I want you to thank him. Lift your voice and worship him. Oh yeah, Jesus. You are. You are. I know that what am I saying? You are. I knew
Let's worship Him. Hallelujah. Lift your voice and exalt Him. What a mighty God, what a mighty God you serve. Let's go. What a mighty God you serve. Heaven and adore you, up before you. What a mighty God you serve. I serve the living, I serve the living God. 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 He is good. He is good every hour. He is good every day. Yeah, I'm serving the living God in my life. He's good every hour. He's good every day. Yeah, I'm serving the living God in my life. I say, Olúwa ẹ ṣeun o. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you. Thank you, Jesus. Thank you, my Lord. Ẹ ṣé Jésù. Ẹ ṣé Olúwa. Ẹ ṣé. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, my Lord. O ṣé Jésù. O ṣé bàbá mi. O ṣé. O ṣé o. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you. I can see the line breaking up. I can see the line. So please, if Facebook and YouTube is breaking up, you can switch to Charles of Blessing. I know I can see the line is breaking up. Devil is lying. It's okay. You can switch to the phone line. I don't want you to miss out of anything. The phone line, if line is breaking up, the phone line, those that can dial through the phone line, you can call 857 216 6700. As in those in America, you can able to use that. 857, somebody can type it. 857 216 6700. And also the access code is 889788.
889788. The line is breaking up. The Facebook is breaking up. The showers of blessing. I don't believe. Is it okay? Let me know. The showers of blessing. Okay. I can see the line is totally it's back. Lord, touch this thing. The pin number is 88. The pin number is 889788. 889788. You can join, or you go on. I think showers of blessing is okay. If the showers of blessing is not breaking up, say amen. So I can direct people also to the place. Or you can go to showers of blessing and listen to the program. Or you go to Akoko Ayomi, go to Akoko Ayomi radio, or go to tune in, type showers of blessing. I believe that one is okay too. Praise the Lord. Praise. I don't know why the Facebook is breaking up. Praise the Lord. Hallelujah. Praise the Lord. For those on showers of blessing, say amen. Hallelujah. Or let's do this. If the line is breaking up on that, let me. I was thinking switching it up. Praise the Lord. Okay, let me do something else. Let's just begin to say the Lord. For those on showers of blessing, say amen. If you're on showers of blessing, say amen. If you're on showers of blessing, say amen. If you can hear me on showers of blessing, say you can hear me. Okay, we can hear. Okay, the line is okay on showers of blessing. Okay, for those on Facebook, Lord, touch this Facebook, oh God. Hallelujah. Let's see. Let's give you a few minutes. Let's see what's going to happen. My Lord and my God. Just begin to thank the Lord right now for great things in your life. Begin to thank the Lord right now for mighty things in your life. Begin to worship God for great things in your life. Begin to thank Him. Worship Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ṣe nínú ayé mi. Olúwa ṣe nínú ayé ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ṣe ní ìrìn àjò ayé mi. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o fún ohun tí o ṣe. Jésù ṣe o fún ohun tí Ọlọ́run dáwọ́lé. Jésù ṣe o fún ohun tó ti parí. Jésù ṣe o fún ògo àtẹwà rẹ. Jésù ṣe o fún ìbùkún rẹ ní gbogbo ọ̀nà. Jésù ṣe o. Jésù ṣe o. Somebody thank Him. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank the Lord. Thank the Lord for His victory. Thank the Lord for the victory that He has given to you. Thank the Lord for the blessing over your life. Thank the Lord for His grace over you. Thank the Lord for His grace and opportunity over your life right now. I want you to thank Him. Give God the blessing. Give God all the glory. Give God all the honor. Give the Lord all the adorations. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì mo gbé ọ̀gá o. Ọlọ́run Ísírẹ́lì mo yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì mo gbé ọ̀gá. Thank Him. Bless Him. Jehovah Shammah, we thank you. Jehovah Nissi, we bless you. We bless your name for what you are doing. We thank you, Lord, for what you will do. Thank Him. Lift your voice and just worship Him. Thank Him for the grace that He will touch your life. I want you to thank the Lord for the journey of your life. I want you to thank the Lord for the journey of your children. I want you to thank the Lord for what He's going to do in your life right now. Thank Him that He will break every satanic yoke.
It will break every power of darkness in your life. Somebody appreciate him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbẹ́ fún ohun tó máa ṣe inú ayé mi. Dúpẹ́ fún ohun tó ṣe inú ayé. Thank you for what you have received. And thank you that it shall be permanent with you. Ìbùkún rẹ̀ yóò bọ́ dálẹ̀. Ìbùkún rẹ̀ yóò bọ́ dálẹ̀. The blessing of God will surely come. In the name of Jesus. The glory of God will surely come. In the name of Jesus. The grace of God will surely manifest to you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Father, I thank you for what you will do. Thank you for what you have prepared for me. Thank you for the grace of your love. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé o. Jésù o ṣé o. Fún ohun ìyanu tí ó ṣẹlẹ̀. Fún ohun ìyanu tó mú lé mi lọ́wọ́. Jésù o ṣé o. Fún agbára tí ó fi kàn mí. Jésù o ṣé o. Fún gbogbo èdè mi tí wàá já that will break every yoke in my life. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yẹn. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o ṣé o. Ọba ìgbàlà o ṣé. Thank him that I'm coming out. You are taking me to my place of blessing. O mú lọ síbi ààbò mi. I thank you, Lord, that you are taking me to my place of glory. In the name of Jesus. I thank you, Lord, you are taking me to my place of fulfillment. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ń gbé mi lọ síbi ààbò mi. Ó ń gbé mi lọ síbi ààbò mi. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lord, I thank you. Lord, I glorify you. Lord, I honor you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mo dúpẹ́ fún ohun tí wàá ṣe. Dúpẹ́ fún ohun tí wàá ṣe inú ayé mi. Ohun tí wàá ṣe inú ayé àwọn ọmọ mi gbogbo. Give the Lord the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Give the Lord the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Give the Lord the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him. Thank for God's love. Thank him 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 for God's love. Dúpẹ́ fún ààbò Ọlọ́run. Dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó rí gbàṣẹ. Ọwọ́ àánú tó kó ayé ẹ yọ. Lọ́wọ́ ewu gbogbo. Tó kó ayé ọmọ rẹ yọ. Lọ́wọ́ ewu gbogbo. Ọwọ́ àánú tó fọ̀ jáde. Lọ́wọ́ ìyà. Thank him, Lord, I thank you. Olúwa o ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe. Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Abániṣe òde ọ̀run ó ṣe. Abániṣe òde ọ̀run ó ṣe. Abániṣe tán ó ṣe. Aláṣeyọrí ó ṣe o. Aláṣeparí ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó ṣe o. Orí ọ̀fẹ́ látó fún mi. Orí ọ̀fẹ́ látó fún mi. Orí ọ̀fẹ́ látó fún mi. Thank him. Lord, I thank you for the grace you have given to me. Thank you, Lord, that you will bless me. Thank you, Lord, that you will favor me. Thank you, Lord, that you will do something great for me. I want you to thank him. I want you to bless him in the name of Jesus. Lord, I thank you. Lord, I thank you. Somebody thank him. Thank him for great love for you. Thank him for great love in your life. Thank him for the blessing of God over you. Thank you, Lord, for what you're going to experience. Thank you, Lord, for what God is going to do in your life. He's going to touch your life. He's going to touch your home. He's going to touch your family. He's going to bless you. He's going to favor you. He's going to do something great, something new. Aṣọ tuntun inú ayé rẹ, aṣọ tuntun inú ayé ọmọ rẹ, aṣọ tuntun lórí iṣẹ́ rẹ, aṣọ tuntun lórí ọ̀nà rẹ gbogbo. Somebody give that thanks to him. Lord, I thank you for what you will do. Lord, I thank you fún ìdè tí ìwọ Ọlọ́run yóò jà. Lord, I thank you. Mo dúpẹ́ fún ìyanu rẹ lórí ayé mi. Somebody thank him. Dúpẹ́ bẹ́ẹ̀. I'm going to go dúpẹ́ bẹ́ẹ̀. Thank him for it. Thank the Lord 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 for your miracle. Thank the Lord for your miracle. Thank the Lord for your open heaven. Thank the Lord for great things. Dúpẹ́ fún ìyanu tó ń bọ̀. Somebody thank him. In Jesus' name we pray. In Jesus' name we pray. I want to say, Lord, as from this moment, new things will begin in my life. I want to say, God, as from this moment, I will begin to experience new things in my home. That is it, say, Lord. I will begin to experience new things in every areas of my life. Màá bẹ̀rẹ̀ sí rí ọwọ́ agbára in the name of Jesus.
wàá bẹ̀rẹ̀ sí lọ́wọ́ agbára. Sọ fún Ọlọ́run pé wàá bẹ̀rẹ̀ sí lọ́wọ́ agbára. You begin to experience new things in your life right now. Talk to God that pé màá bẹ̀rẹ̀ sí lọ́wọ́ agbára inú ayé mi lónìí. Somebody open your heart and pray that new things will begin in your life. Ohun ọ̀tọ̀ yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ inú ayé ẹ. You begin to experience new thing in your home. You begin to experience new thing in your family. Ohun ọ̀tọ̀ yóò bẹ̀rẹ̀ sí dé bọ̀. Ohun ọ̀tọ̀ á bẹ̀rẹ̀ sí dé bá ayé rẹ. Thank you. You begin to experience new thing in your life, in your family. New things will begin. Gbàdúrà. Azọlọ ohun ọ̀tun yóò bẹ̀rẹ̀ nínú ayé mi tọmọtọmọ. Oya mo lò wàṣẹ. Borúkọ Jésù. Olúwa mo dúpẹ́ fún ohun ọ̀tun tí ó máa bẹ̀rẹ̀ nínú ayé mi o. Father, thank you for a new thing that will begin in my life. Thank Him for that new thing that will come. Thank Him for that new things that will come your way. Ohun ọ̀tun tó máa bẹ̀rẹ̀ lórí iṣẹ́ rẹ. I want you to thank Him. I want you to glorify Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Ọlọ́run ń gbẹ́ fún ohun ọ̀tun. Ó máa bẹ̀rẹ̀ nínú ilé mi gbogbo. New things will begin in my home, in my family, in the life of my children. I thank the Lord for that new things. Gbẹ́ fún Ọlọ́run fún ohun tuntun. Èyí tí ó máa ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ gbogbo. Fún ohun tuntun. Èyí tí ó máa ṣẹlẹ̀ ní ilé rẹ gbogbo. I'll thank Him for it. Lord, I thank you for a new things in every areas of my life. Ayé mi á bẹ̀rẹ̀ sí ohun tuntun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ló pé iṣẹ́ mi á bẹ̀rẹ̀ sí ohun tuntun. Something great will begin to come in the name of Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody lift your voice and thank the Lord for it, for that new thing that will begin in your life. Gbẹ́ fún ìrìn àjò ọ̀tun èyí tí ó ṣẹlẹ̀ lórí ayé ẹ. Gbẹ́ fún ìrìn àjò ọ̀tun èyí tí ó ṣẹlẹ̀ nínú ilé ẹ. Gbẹ́ fún ìrìn àjò ọ̀tun èyí tó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ. Somebody thank Him. Lord, I thank you for a new things that will begin in my life. Màá bẹ̀rẹ̀ sí rí àánú gbà níwájú gbogbo èèyàn. Oya. You begin to experience mercy before man, before God. As the Lord, I thank you. I thank you, Lord. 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 Thank Him for what you're going to be seeing in every areas of life. Fún ohun tí ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé ẹ. Fún ohun tí ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jehovah God, I thank you. Gbẹ́ fún ìbùkún èyí tí ó wọlé tọ̀ mí wá. Gbẹ́ fún ohun ọrọ̀ èyí tí ó ṣẹlẹ̀ nínú ayé mi. Thank Him for it. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ sẹ́. Somebody thank the Lord for it. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ. Gbẹ́ fún ọwọ́ ògo tí ó kan ayé rẹ. Somebody thank the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody glorify the name of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, I thank you. Father, I thank you. Father, I worship you. Father, I thank you. Thank Him. Lord, I thank you. Lord, I glorify you. Mo dúpẹ́ fún ìyanu. In Jesus' name, we pray. Ẹ porúkọ Jésù. Lord, jẹ́ ogun tó ti ṣẹ́nu ayé mi má jò gbérí mọ́. Lord, let the battle that you have destroyed in my life rise no more. When Jesus rebuked the spirit in those people, we say to that spirit, return no more. Má padà wá mọ́ o. Now tell the Lord, failure no more. Tell disappointment no more. I want to begin to tell those things in your life right now that no more failure in my life. No more barrenness in my life. As you declare it, believe it. No more disappointment in your life. No more sickness in your life. As you declare it, believe it. In the name of Jesus. No more in my life. No more in my home. No more in my marriage. Borúkọ Jésù yẹn rà. That no more that you will experience failure. No more that you will experience disappointment. No more dohun ìgbàgbé. Ogun ayé mi dohun ìgbàgbé. No more that I will experience failure. No more failure in my life. No more disappointment in your home. Ẹ porúkọ Jésù dáadáa. That no more in your life. Say no more to sickness. No more to it. In the name of Jesus. No more to sickness. No more. Tell the Lord what you are experiencing that you don't want. Say no more. That your life remain the same. As you are saying it, by the power of God, as you are declaring no more, let it be no more forever. In the name of Jesus. As you are saying no more to those things in your life, I decree by the power of the Lord and by the authority of Him that no more to your failure,
No more to your sickness. In the name of Jesus. End has come to your failure. I decree by the power of the Lord that no more to that sickness. No more to that failure. No more in the name of Jesus. I decree in the name of Jesus that no more, Moshandayaba. We come in faith together. We come in the name of the Lord. We come in the power of Jehovah God. That no more that you will experience sickness. No more that you will experience failure. No more that you will experience disappointment. No more barrenness in your home. In the name of Jesus, your fruit will not be destroyed. In that, no more miscarriage. In the name of Jesus, no more sickness in the body. No more disappointment. I say no to it. In the name of Jesus, no to your failure. In the name of Jesus, no to your disappointment. I decree by the power of the Lord that no more in your life, no more in my life, no more in your business, no more in the name of Jesus. From strength to strength you are going. From glory to glory you are going. In the name of Jesus. Heaven will establish his word over you. We establish his grace over you. In the name of Jesus. Anyone that under the sound of my voice that you have been crying, today your tears come to an end. Anyone under the sound of my voice that you have been crying, your tears come to an end. Anyone that have been failing, today your failure come to an end. In the name of Jesus, life will yield blessing to you. Life will yield glory to you. In the name of Jesus, life will yield the blessing to you. In the name of Jesus, life will yield glory to you. In the name of Jesus, I say life will yield blessing to you. Life will yield glory to you. In the name of Jesus. He said, when people are saying they shall be cast down, but you shall decree they shall be lifting up. Today is lifting up for you. In the name of Jesus, by the power of God, is lifting up for you. In the name of Jesus, by the power of Jehovah God, is lifting up for you. The Lord will lift you up on every side. The Lord will lift your children up on every side. The Lord will lift you up on every side. In the name of Jesus. Every yoke break now. Every yoke of disappointment break now. Every yoke of failure break now. In the name of Jesus. The Lord will give you that which is good. In the name of Jesus. Olúwa yóò fún yín ní ohun rere. Olúwa yóò fún yín ní ohun rere. Aláàánú yóò wá yín rí. Gbogbo èèyàn tí ń gbọ́ mi o. Gbogbo ìṣòro ẹ dópin lónìí. Ìdààmú rẹ tán. Ọwọ́ ayé kò lọ́rọ̀ rẹ o. Ní orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá kò lọ́wọ́ rẹ. Mananda labasaira. Ọwọ́ ìdààmú kò lọ́rọ̀ rẹ. Ní orúkọ Jésù. Ọwọ́ ìtìjú kò lọ́rọ̀ rẹ. Every hand of disappointment, leave your life alone. Ní orúkọ Jésù. Ọwọ́ ìdààmú kò nú ayé ẹ. Every hand of trouble, leave your life. Olúwa kó ṣe yín lóore ńlá. Ayé yín kó gbóhùn ọ̀tun. Let your life hear the voice of God. I'm standing by the authority of the Lord. Mo wá ní orúkọ Olúwa ni. I'm here before you this hour in the name of the Lord. Your battle is over. I decree over everyone that is hearing me in the name of Jesus. Your battle is over. Your shame has come to an end. I decree over your life. Your battle is over. Your shame has come to an end. I decree over your family. Your battle is over. Your shame has come to an end. In the name of Jesus. Heaven will surprise you. Heaven will surprise you. Heaven will surprise you. In this prayer, the Lord will complete you. The Lord will perfect you because you believe God. May you see the power of God. Because you believe God, may you experience the glory of God. Because you believe God, may you see the wonders of God. In the name of Jesus, go in this blessing. Go in this grace. Go whatever thing that you lay your hand to do. Let Holy Spirit work in it for you. Whatever thing that you lay your hands to do, let Holy Spirit of God surprise you. In the name of Jesus, move from glory to glory. Move from glory to glory. As on today, you are moving from glory to glory. As on today, you are moving from glory to glory. As on today, wàá tẹ̀síwájú, wàá tẹ̀síwájú,
wàá ṣe rere, á dáa fún yín, orí yín ó sọre, orí rẹ ó láyọ̀, ojú ò ní tì ọ́, ẹnu ẹ̀gàn dópin o, ọwọ́ àṣetì kúrò, ọwọ́ àmúbọ́ jáde, mo súre fún yín ni, gbogbo èèyàn tí ń gbọ́ mi, everyone that you are hearing me, you are moving from glory to glory. The blessing of God will come upon you. The glory of God will come upon you. The power of God will surround you. In the name of Jesus. You will not fail. You will not falter. The Lord will disappoint all your enemies. As from today, all what you are praying for will come speedily. All what you are believing God for will come speedily. The Lord will promote your life. The Lord will promote your home. The Lord will promote your family. The Lord will promote your children. Untimely death is cancelled. Failure has been removed. In the name of Jesus, heaven will do you good. Heaven will do you great. Heaven will do you good. Heaven will do you great. Your season of greatness has showed up. Today, receive it. Let whatever thing that encamp around you that is not of God vanish away totally. Whatever thing that encamp around your life that is not of God vanish away. Is anyone that say it cannot prosper? Now I say it. They say it. Those people said it. But I'm saying it now that you will prosper. Jesus came. He said you have been told to do this. But now I'm telling you now what to do. He said you have been told, hate those who hate you and love those that love you. You have been told to do that. But now I'm telling you now to hate your enemy. So he's changing it. He's bringing perfection to he's fulfilling everything. Today, your life will enter into fulfillment. Ayé awọ sínú ìmúṣẹ lọ ni o. Ní orúkọ Jésù, gbogbo yẹn gbọ́ ọ̀rọ̀ Olúwa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ayé yín kó lọ sínú ìmúṣẹ rere. Ikataliada, mayada kata, meroso flende, yakonto prende kete, moshando brando takata. I decree over your life will enter into fulfillment. Ayé awọnú ìmúṣẹ ọ̀rọ̀ rẹ̀ lọ ni. Ní orúkọ Jésù, gbogbo yẹn tó ń gbọ́ mi, ayé yín ó wọnú ìmúṣẹ lọ ni. Ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù, ìmúṣẹ ìlérí. Your life will enter into fulfillment. Ẹni tó ló tí o ní Ọlọ́run yóò mú kúrò. Ẹni tó lówó ò ní gbà ní Ọlọ́run yóò ṣe lọ́ṣẹ́ ní orúkọ Jésù. Ìwọ dẹni ìdáláre, ìwọ dẹni ògo. Oh, Makaida, Mashaida kata, Masoto prendekete. Go in this blessing. Ẹ lọ́nu rẹ̀ yìí, ohun tó fi ọjọ́ mẹ́ta ìwá níwájú Olúwa lórúkọ Jésù, ó yá rí gbà, ṣàmì dáadáa. Ohun tó fi ọjọ́ mẹ́ta yìí fi ọkàn rẹ képè ní orúkọ Jésù, mo ní kó bọ́ sí. Ohun tó fi ọjọ́ mẹ́ta yìí wá níwájú ẹni tó ní ọ ní orúkọ Jésù, let it come to pass. With everything that you have declared in these 3 days, today, let God of heaven surprise you and give to you. Whatever you have declared in these 3 days, before God of heaven, let God of heaven give to you. In the name of Jesus, it will surprise you. It will surprise you. It will surprise you. Go in this glory. Stretch forth your hands. Father, bless this hand. Lay your hand upon your head. Daddy, bless this head. Your feet is blessed. Walk in the God's blessing. Ojú tó bá ti rí ọ, kó ṣe ọ lórí o. Ojú tó bá ti rí ọ, kó dáwọ́, kó fún ọ lóhùn rere. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù Kristi, Olúwa wa. Olúwa pa mí lẹ́rìn mo rìn. Ẹ̀rín ayọ̀, bàbá mi wá pa mí lẹ́rìn mo rìn. Ẹ̀rín ayọ̀, óyá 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 óyá. Ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn mo rìn. Ẹ̀rín ayọ̀, óyá óyá ó. Óyá dúpẹ́ sẹ́, ó ṣe. Lift your voice and thank him. Bàbá mi má pa mí lẹ́rìn mo rìn. Ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn mo rìn. Ẹ̀rín ayọ̀, óyá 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 óyá. Ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn mo rìn. Ẹ̀rín ayọ̀, bàbá mi má pa mí lẹ́rìn mo rìn. Ẹ̀rín ayọ̀, óyá óyá ó pa mí lẹ́rìn mo rìn.
oh yeah, lift your voice and thank him. O ṣé o, alágbára gíga. Abániṣe. Ṣé bó ṣe ń ṣe? Alágbára lọ̀lọ́run mi. Alágbára ni Jésù. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Alágbára lọ̀lọ́run mi. Alágbára lọ̀lọ́run mi. Alágbára ni Jésù. Óyá óyá o, bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Alágbára lọ̀lọ́run mi. Mo fẹ́ kó kọrin yẹn. Sing that song. I don't know it. When Jesus speaks, the word will surely come to pass. The word of the Lord cannot fail. Baba, alágbára lọ̀lọ́run mi. Alágbára wo ni Jésù. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Alágbára lọ̀lọ́run mi. Óyá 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 o. Alágbára lọ̀lọ́run mi. Alágbára ni Jésù. Óyá óyá o. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Alágbára lọ̀lọ́run mi. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Òrìṣà alàgbà sọ bẹ́ẹ̀. Wípé Ọlọ́run ga ló mú ìyanu wá. Tó bá ti gbéga, ó ṣe bó ṣe tó. When you lift him up, he's going to manifest himself to you. If Jesus can be lifted up, if Jesus can be lifted up, he said we draw men unto him. Lift him up now. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ̀lọ́run mi. Óyá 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 o. Alágbára lọ̀lọ́run mi. Alágbára ni Jésù. Óyá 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 o. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Alágbára lọ̀lọ́run mi. Mi ò fẹ́ kó kọrin yẹn lásán. Jẹ́ kó orin yẹn kó wọnú ọkàn rẹ lọ ní. Mo fẹ́ kó orin yẹn kó wọnú ẹ̀mí rẹ lọ ní. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ̀lọ́run mi. Óyá óyá o. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ̀lọ́run mi. Óyá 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 o. Alágbára lọ̀lọ́run mi. Alágbára ni Jésù. Óyá óyá óyá. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Alágbára lọ̀lọ́run mi. Óyá óyá bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Óyá óyá óyá. Alágbára lọ̀lọ́run mi. Óyá óyá bó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Òrìṣà alágbára lọ̀lọ́run mi. Óyá óyá bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Kò lè parọ́ fún ọ, he cannot lie to you. The Lord Jehovah God cannot lie to you. I know you have prayed. Ẹ ti gbàdúrà, ẹ ti gbà Ọlọ́run gbọ́. And for you to believe this, there's something in you that makes you to trust God in this season. And I know that God also will do something great in your life. I'm just here to declare your blessing.
My Father and my God, let everything that everyone have requested before you, gbogbo nǹkan tí àwọn tó wà lábẹ́ àdúrà yìí tán ti bì lọ́wọ́ ìwọ Ọlọ́run, in your infinite mercy, nínú àánú rẹ ńlá, give to them. Let what you have said to pack the load to leave, now pack the load. All what you have declared to come, now get it. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Father, we thank you. Let everyone rejoice, because the things of joy has come. Let everyone rejoice, because the things of joy has come. The Lord will take you on a new journey to your breakthrough. Whatever that you have been crying, that it seems that is impossible no more, that it seems impossible, the Lord has made it possible. Whatever load that is bigger than you, that you cannot carry anymore, as on today, the Lord will begin to carry it for you. Ẹrù tó pé ò lè gbé mọ́, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí gbé fún ẹ. Every hand of enemy depart from your life. Gbogbo ọwọ́ ìka ènìyàn ó kó inú ayé rẹ lónìí. Whether you believe or not, the Lord will bring His word to pass in your life. Many have sworn, God bless you. Make sure you return all the glory back to Him. That will go in padà fún. That will go in. Ohun tó ti dòkú yóò sì dé ààyè. Ohun tó ti dòkú á dé ààyè. Ohun tó ti dòkú á dé ààyè. I have 6 minutes to go. When the clock on that I'm looking on this is exact 6 minutes, that I'm 1 hour here, I'm going. Hallelujah. And I have 6 minutes. Let what you are trusting God. Oh, thank you, my Father. Let everything that you are trusting God in this season begin to come to pass now. Let what you are believing God come to pass in your life now. All what you are believing and trusting God in this season come to pass in your life. Gbogbo tó ń gbọ́ Ọlọ́run gbọ́ ní àkókò yìí kó wá sí ìmúṣẹ fún ọ. Gbogbo aṣọ ìyáyá lára rẹ lónìí, gbogbo aṣọ ẹ̀gàn rẹ fàya, yóò jọ fún ọ, yóò ṣe ṣe fún ọ. Yóò jọ fún ọ, yóò ṣe ṣe fún ọ. Aláàbò Góṣẹ́nì yóò pa ọ́ mọ́. Aláàbò Góṣẹ́nì yóò ṣíjú ògo bò ọ́. Orúkọ rẹ yóò sì di mímọ́. Ọmọ rẹ ò ní kú mọ́ ọ lọ́wọ́. O ò ní dààmú mọ́ o. Ojú òṣì ní tì ọ́. Gbogbo àwọn èèyàn yìí, ọ̀rọ̀ Olúwa kó wá sí ìmúṣẹ ní ara yín. Orúkọ Olúwa kó sì di mímọ́ nínú ayé yín. Ọ̀rọ̀ Olúwa kó wá sí ìmúṣẹ lára yín. Orúkọ Olúwa kó di gíga nínú ayé yín. Ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé yín. Orúkọ Olúwa kó di gíga nínú gbogbo ayé yín pátá. Let the word of the Lord come to pass in your life. And let the name of the Lord Jehovah God be lifted up. In the name of Jesus. It's time for your lifting up. It's time for everyone's lifting up. It's time for the glory of your life to be seen. And it's time for your fulfillment today. Everyone, I bless you. You are blessed. And everyone, you are blessed. I bless you. You are blessed. Everyone that you are hearing me, I bless you. You are blessed.
Mo gbàdúrà fún ìbùkún rẹ kó pọ̀. Kó ní ìbùkún rere. Document yẹn. Anything you are trusting God for in this, receive it now. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. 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 Gbogbo kòtò àti ọ̀tá gbẹ́. Now I'm talking now. Olúwa dì fún ọ lónìí. Ibi tí a ń gbọ́ mi, gbogbo tí a ti ń gbọ́ mi, ẹ ṣàmì. Everywhere you are hearing me, say amen. If you want to type it, type it. If you want to say it, say it. Gbogbo èèyàn tó ń gbọ́ mi, kòtò ìbànújẹ́ rẹ Ọlọ́run dì lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Everyone shall have a testimony. Gbogbo èèyàn pàápàá ló máa rí ìbùkún. Every one of you, as you believe, you're going to have a testimony. So shall it be. Gbogbo pàǹtí ayé rẹ Ọlọ́run yóò gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀yin tẹ́ lóyún sínú, ẹ sọ ọmọ láyọ̀. Every pregnant woman, you will deliver her safely. And everyone that trusts him for the fruit of the womb, receive your own now. Thank you, my Father. And you're feeling for a job, let doors open and go in this blessing. In Jesus' name, we pray. Amen. Amen. Just hallelujah. Shout that hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Say, I'm next in line. Èmi ló kàn. Èmi ló kàn. Sọ bẹ́ẹ̀ pé èmi ló kàn. Kí n jẹ́rìí. Ó ní èmi láṣíwájú wọn nínú olóríire. Ìwọ láṣíwájú wọn nínú olóríire. Ó dé aṣíwájú lónìí o. Ó dé níwájú lónìí o. Ó dé ní èrò ẹ̀yìn mọ́. Ó dé níwájú lónìí o. Nínú gbogbo ó dé níwájú o. Nínú ọlá ó dé níwájú o. Nínú àṣeyọrí ó dé níwájú. Nínú ìbùkún ó dé níwájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. You have received the blessing. Believe that. And let us put in mind that the prayer continues tomorrow at the same time. 50-50 tonight. If you don't see me, praise the Lord. Hallelujah. I don't guarantee that. But I know on Monday, prayer begins. You never stop to pray. If anyone telling you there is no prayer, it's laziness. Hallelujah. You never stop to pray. Prayer is not something you just put aside. That's why we don't see much of God's power, but you pray in understanding. You see, when you pray in the spirit and pray in understanding of what God is saying. I said prayer is the word of God. Prayer is the word of God. Àdúrà ọ̀rọ̀ Ọlọ́run ni. And I also, God never tired of you coming at any time to Him. See, you are here again. What do you need? Because you don't have much to say. That's why. Come to Him at all time, and He will receive you at all time. Praise the Lord. Hallelujah. So you never stop to pray. You never stop to pray. That's what you never do. I know. I'm talking from experience. You never stop to pray. Because the key that connects you with God. Prayer is the key that connects you with God. Prayer is the key that connects you with God. And when you come boldly with Him, forsaking, doing the right thing, He connects you. You will not pray in vain. This one will answer for you. Let's give God the praise. Daddy, we thank you. Father, I commit everyone into your care. Let the testimony begin. I open the door for testimony over everyone.
open the windows for every windows now by the authority of my Father as I share the grace. The windows of testimony open. Windows of testimony opens. Windows of testimony opens. Windows of fulfillment open. Say, for me, for me, for me, to yourself, not to yourself. Windows of heaven open. Windows of heaven open. Windows of testimony open now. For everyone, open for surprise in a great place. Go in this blessing and come back with a testimony. Go in this blessing. Lọ́nù eléyìí kó padà wá pẹ̀lú ayọ̀ ńlá. Lọ́nù eléyìí kó sì padà wá pẹ̀lú ayọ̀ ńlá. In Jesus' name we pray. Amen. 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 God bless you. See you tomorrow. God bless you at the same time. Hallelujah. Thank Jesus. Now you can go and free to continue your choppy. Hallelujah. You can free now to go. I know some members of Pastor Latan. Praise the Lord. Now you can free to go and chop. Hallelujah. And listen, we just before the end of the year again, don't worry. You also will. Yes, because we need another thing from the Lord. Praise the Lord. Now go before the end of the year again. But because God has said to what you need now, I need more from the Lord. I've received my new car. I received my new house. I received the money, everything. But I'm believing God for more to be blessing. So that's how God is going to do it. I've received my baby. Now, the blessing that will feed it will come. So more is coming because He has more in His hand for me to take from Him. God bless you. And run away for anything that will hinder your prayer. Fight. Whatever thing, run away from it. Run away from whatever thing. Sin, run. Whatever thing that will disturb your prayer, run away from it. The Lord your God will bless you, and you will see a great result. A great result will come. Let me tell you what the Lord told me. He said, I'm going to be walking. The Lord told me. That's what the word that He gave me. I'm going to be walking. As I walk, you follow. That's what He told me. He says He's going to be walking now. As He walk, I follow. And everyone too. As He walk, you follow. He will clear the way for you. God bless you. See you tomorrow. God bless you. Bye-bye. Hallelujah. God bless you. Bye-bye. Bye-bye. I want to. Hallelujah. God bless you. You can go. You can go. You're free to go. God bless you. See you. In the morning. God bless you. Bye-bye. New things in your life right now. Talk to God. Like with my best, you know, I hear me lonely. Somebody open your eyes.